Aládé ọ̀rẹ́ mi. Aládé ọ̀rẹ́ mi. Ìjọba mi tí mo ti bọ̀. Ilé baálẹ̀ ni mo ti ń bọ̀. Fàájì sùn nílé baálẹ̀ lónìí. Abóni ni baálẹ̀ ń ṣe ọdún tí mo ń ṣe. Ó ní baálẹ̀ sọdún. Àjọ débẹ̀ padà. Fàájì sì ń lọ lọ́wọ́lọ́wọ́. Àwọn ẹmu ògùrọ̀ gbogbo ẹ̀ ló. Àǹtí. Ẹ káàsán. Mo kí yín. Orúkọ mi ni wọ́n ń pè ní Jẹ̀fọ́jèso. Èmi lèyẹn sẹ́ńsì mú jàǹdó. Ìyẹn látaláta mọ́mú mi. Ìyẹn fẹ̀gbẹ́ sùn. Ìyẹn bàbá mo ti là bá kó sí. Ìyẹn mẹ́jà mi ń lẹ̀kẹ̀ tó ṣe ni ó ṣe. Ṣé mo lè mú ọkọ yín?